PT Creator. Kí la fi ń mọba? Adé orí ni. Kí la fi ń mọmọ ọkọ? Ìwà ni o. Báwo la ń kọ́ mọ ọba o jàre? Dàúnsákì ọmọ orí adé. Aláṣà ni o, ọmọ orí adé ni. Sọ́wálẹ̀ tọ́ sí, ká forí adé kí. Gbọ́tọ́ bí ò tọ́ sí, aráyé wá gbọ́. Ẹ mọ̀ pé lé ọ̀la lè, ìdánwò ńlá ni. Ṣé àṣà ní wá yege? Ìdánwò ọ̀la yẹn, torí ìdánwò ọlọ́run nífẹ̀ẹ́ ní bá ní. Á mú díẹ̀ níbẹ̀ o, fi tọ́ ní lẹ́nu. Bẹ́ẹ̀ni náà bá fi ṣọlá ṣe kú ṣe, ẹni náà lulẹ̀ láti inú ọlá ni. Kò ní sàpọ́nlé fún ẹ̀tẹ́ máa dé bá nígbà tí ò ní mọ̀ bọ́lá ṣe ń yẹ ni. Ìdánwò ọlá lè kì í ṣe fún olódo, ẹni fọgbọ́n kún ń ló máa ń yege. Ìdánwò ọlá yẹn Lábísí ó yege, ọlá náà ló yẹ ká fi kí ọmọ ọlá. Kí la fi ń mọba? Adé orí ni. Kí la fi ń mọmọ ọkọ? Ìwà ni o. Báwo la ń kọ́ mọ ọba? Dàúnsákì ọmọ orí adé. Ìbéèrè ìdánwò tó mú kú ọlá le, ẹ̀tẹ́ tí ẹ wá gbọ́ káyé tó kí ni. Wípé Dàúnsákì o, iṣẹ́ ni yóò ṣe yàtọ̀ sí Dàúnsákì. Kó lórí igbó lọ, kó má ṣe wáńkà o, láyé ṣe ń kí. Kò ní wà kọ́bọ̀ o, apanilára bí ìbáṣọlá ọba. Ta ló máa wá kí? Kò múnú ìlú dùn o, adójú tọba wèrè. Kò múnú ìlú dùn, adójú tọba amúlùbọ́ba tó sọba lẹ́nu. Bọ́ba náà gbẹ́sẹ̀ o, ọlá ti tán fún. Aráyé ò ní kí, ní kíkí ọlá kan. Ọba tó ń jọ ọlá ẹ̀ ó kúkú ti lọ. Á jẹ́ kí sàníyà o, ẹ̀sìn ni yóò ṣe. Tàṣà ní ò rí bẹ́ẹ̀ o, ṣe ló ṣiṣẹ́ kún. Bí ṣe ń jọlá ọba níjẹsẹ́ tó ṣe. Agbọ́ba níyì tó ń gorí adé ga, láyé ṣe ń kí pé Bísí lọ láyé. Kí la fi ń mọba? Adé orí ni. Kí la fi ń mọmọ kọ́kọ́? Ìwà ni o. Báwo la ń kọ́ mọba? Dàúnsákì ọmọ orí adé. Ipò ọlá lè púpọ̀ o, ó kọjá sísọ. Àfẹ̀mí bá débẹ̀ ni ó mọ bó ṣe lè, torí bí ó ṣe bọ́ ni lọ ló máa lépa. Ṣẹ́ni tí ò níwà o lè pẹ́nu ọlá ni. Ìwà ló lè mú ni jayé ọlá pẹ́ o, torọ́lá ò ráyè o. Ìwà la kọ́gbà o, tó bá ti bọ́ fún ẹ kíá ọlá máa jápa. Ní ó máa wá hùwà, èmi mo lè ṣe o. Tí n bá fọlá jiyọ̀, ta ló máa mú mi? Aláṣẹ ṣáni bàbá tó bí mi. Ta ni ó fọwọ́ padà lọ́tọ́ kó rúfin? Ipò yìí náà ni ó máa lò tí ó máa fi gun ni. Ẹ wá wo Princess Ashani-Ade mi, ó mú àmọ́là o, lọ́lá ṣe ń kú fún. Ìwà Bísí rẹwà, àjẹpẹ́ ọlá fún ẹ. Kọ́lá ẹ máa rẹ̀yìn, kó máa dìbò nírí. Kí la fi ń mọba? Káì Adé orí ni. Èmi la fi ń mọmọ ọkọ. Ìwà ni o. Ẹ bá mi kọ́ mọba. Dàúnsákì Olabisi ọmọ orí adé.
Ashani ti lé lọ́dún. Ashani ti lé lọ́dún. Olabisi ti lé lọ́dún. Ashani ti lé lọ́dún. Ọba òkè jọ ṣe púpọ̀ lọ́pọ̀ ọdún láyé. K'Ashani pẹ́ o, kó má tètè kánjú rọrùn, èèyàn dáadáa ni. Bojuwoye Hassan, Olabisi ti mọ́ pẹ́ wá. Ìyẹn fọba tó jẹ́ pé ó múlé sí lọ́jọ́ orí. Aláṣà nìrònú jinlẹ̀, orí pọ̀rọ̀ ń tọpẹ́. Láti kékeré pín nísìnyí sọ́tàbù rẹ̀ ti ń dájú. Lẹ́rìí mi èyí tó lọ́pẹ́. Mo wọlé olódì tó ń bínú, kó ṣe mí ní kò fóònù mú. Ọlọ́run ò fi mí lẹ̀, tí bá sì ṣẹ̀ mí láyé ìwọ ni màá sì hàn bárẹ̀. Ashani ti lé lọ́dún. Ashani ti lé lọ́dún. Olabisi ti lé lọ́dún. Ashani ti lé lọ́dún. Ọba òkè jọ ṣe púpọ̀ lọ́pọ̀ ọdún láyé. K'Ashani pẹ́ o, kó má tètè kánjú rọrùn, èèyàn dáadáa ni. Ẹgbẹ́ mi mà ti sánkú, ẹgbẹ́ mi wà tó jẹ́ pé ayé ìdààmú náà ń gbé. Ṣépè mi ò tó lọ́pẹ́, ayé mi máa dán mọ́rán. Ó nítumọ̀ tó jọjú, mo wáyà mi mo dúpẹ́. Orí mi ò kú burú, kó má wọ ọjà ẹ̀ sóhun. Kò jó jẹ́ èmi náà wí, ọpẹ́ mi ò ní kéré láéláé. Olabisi Ashani káì, ọpẹ́ mi ò ní kéré. Toránú rẹ̀ tí mo rí, iṣẹ́ mi máa pọ̀ ló débẹ̀. Ọlọ́run àánú ṣe mo gbóṣùbà fi kí ẹ. Ọmọ-Oba ti lé lọ́dún. Ashani ti lé lọ́dún. Olabisi ti lé lọ́dún. Ashani ti lé lọ́dún. Ọba òkè jọ ṣe púpọ̀ lọ́pọ̀ ọdún láyé. K'Ashani pẹ́ o, kó má tètè kánjú rọrùn, èèyàn dáadáa ni. Bí mo wá ṣe lé lọ́dún, Kọ́lá lè mí ó lé sí. Kówó má ṣe sáfẹ́rẹ́, kí má gbàwìn gbà bára. Kí tó lè bọ̀ ọ́nú yó, Ọlọ́run ìwọ lóye. Ìtòhùn dùn mí lọ́kàn, bá sọ́dayọ̀ ní kíá. Kí dààmú mi ó dínkù, lóyè ọmọ mi ó tún yá. Má fi wọn bà mí nú jẹ́, wọlá pé dùnú mo jẹ́. Fáwọn bí mi láyé, wá fọmọ dùn mí nínú. Kí wọ́n dàgbà kan sanjọ́, kébí máa dààmú lásán. Lóyè ọmọ mi láyé. Ọmọ-Oba ti lé lọ́dún. Ashani ti lé lọ́dún. Olabisi ti lé lọ́dún. Ashani ti lé Ọba lọ́dún. òkè jọ ṣe púpọ̀ lọ́pọ̀ ọdún láyé. K'Ashani pẹ́ o, kó má tètè kánjú rọrùn, èèyàn dáadáa ni. Ta ló lè ní o? Ọmọ-Oba ló lè ní o. Ẹ bá mi kó yàdé o. Ashani ọmọ Onijabe Káì, o. Olabisi Hassan, Ashani ó yá ń ó kì í ẹ o. Ọmọ orí adé nìyẹn o, ó kì í ẹ forí adé kì í ẹ o. Tẹ́tí gbọ́ Oriki yín o, Olabisi borí ẹ̀wù jọ̀wọ́ o. Dọ́là ni ó mú kò mí o, bóyá ká tó máa lọ́jà bẹ́ o. Níbi tá ti gbé bí àṣà bí o. Student engineer mi bá fi kinní kan kí àṣà ní o. Wọ́n ti gbé mi débẹ̀ tán o, wọ́n ti gbé mi déjàbẹ́ o. Kí wá kó Oriki yín o, ẹ̀yin lọ́mọ Onijabe o. Ọmọ Okoye Kola, ọmọ akógun sákòtò. Ẹ̀pẹ́ wọn ò já mọ́, kọ́rọ́ tí Onijabe o. Kàkà képe jájàbẹ́ o. Òṣèlú aṣọ wọn, àdúdú bíi kóròṣìn. Ìkúnlẹ̀ mi rèé o, ìdọ̀bálẹ̀ mi rèé o. Ọ̀tọ̀kọ̀rọ̀ ọmọ Onijabe o. A máa gbá gogo lọ́wọ́ agogo mi ṣàbálà lóye. Ṣé bí mo ṣe ń kì í ẹ o, Ashani lórí ẹ̀ǹdìdé o. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀ ni Ashani máa kówó bọ̀ wá o. Ta ló lè ní o? Ọmọ-Oba ló lè ní o. Ẹ bá mi kó yàdé o. Ashani ọmọ Onijabe o.
àṣà ni mò ń kó Oriki lọ o. ẹ̀yin lọ́mọ oníyẹ̀kọ́ àjọba níjó tàrẹ̀rín o. ọmọ akógun sógun ọmọ akógun ṣe bàtà bàtàkùn bàtàkùn o. ọmọ kìíní kan ti ń dún nínú ọ̀gàn tó bá máa pa ni. kò tètè pani jẹ bí ó bá sì ní pani jẹ. oyè dùn mọ́ ni mọ́ mọ̀wúrú mọ̀wúrú. Oriki yín nìyẹn o. àṣà ni mo gbé débẹ̀ tán o. ó yá fọlá hàn mí o. Ọmọ-Oba Onijabe o. ta ló lè ní o. Ọmọ-Oba ló lè ní o. ẹ bá mi kórè adé o. Ashani ọmọ Onijabe o. ẹ gbọ́ ta ló lè ní o. Ọmọ-Oba ló lè ní o. ẹ mọ̀ bá mi kórè adé o. Ashani ọmọ Onijabe o. ọlá rẹ̀ ò ní parẹ́ orí rẹ̀ ò ní burú. Ashani-Ade bá mi ṣàmì ẹ̀. Àmín àmín o àmín. ọmọ ò ní kú mọ́ ẹ lọ́wọ́ látòrí adé ọlá Ọmọ-Wùmí Lilibet bólúwa ti fẹ́. Àmín àmín o àmín. Àṣàní àníkòmí àtúngbọ̀ ọmọ rẹ̀ ò máa ní kú látòrí adé ọlá Ọmọ-Wùmí Lilibet bólúwa ti fẹ́. Àmín àmín o àmín. Àṣàní orí ni ẹ́ aláṣẹ ilé iṣẹ́ ńlá Olabisi fence dealing with men. Àmín àmín o àmín. And ladies children's wears. Àṣàní ilé iṣẹ́ rẹ̀ kó má ṣe jóná o. Àmín àmín o àmín. ó yẹ bá mi ṣàmì. Àmín àmín o àmín. ẹ mọ̀ bá mi ṣàmì. Àmín àmín o àmín. k'Ashani bọ́lá kalẹ̀. Àmín àmín o àmín. kó tún gbélé ayé pẹ́. Àmín àmín o àmín. ìgbọ̀dún ọdún kan. Àmín àmín o àmín. long life and prosperity. Àmín àmín o àmín. Fáṣàní Bojuwoye. Àmín àmín o àmín. Hassan Olabisi. Àmín àmín o àmín. àmín o àmín. Àmín o àmín. Àmín àmín o àmín.